pé kí ló àtúndé kí ló tún fẹ́ ṣẹlẹ̀ lónìí eégún ló fẹ́ jó. nítorí kíni nítorí nǹkan méjì kan nítorí àjọ̀dún àṣà Yorùbá eléyìí tá a fẹ́ ṣe nílùú Dallas ní Texas nílùú Amẹ́ríkà ibẹ̀ náà ni yóò ti rọ̀ wàrà bí òjò it is going to be rainy wàrà like rain. àwọn kan wọlé máa bọ̀ lọ́jọ́ náà fashion show Yoruba culture live music everything is going to be rogogoristically it is going to be bataristically it is going to be duduristically it is going to be shakeristically live show exhibition and many other things you are going to watch everything there. àtúwọ̀n pé kíní kan ní gungun kólùsọ tí ìrírí àbí oh God.